Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo fi gbọ́dọ̀ Ọlọ́run ọba gbọ́dọ̀ àpọ́nlé mo fi kí gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo. Àbọ̀rú àbọ̀ yìí mo fi kí gbogbo ẹ̀yin adáhùn ṣe pátápátá. Ìkẹ́ Olúwa lolúwa kó wọn bá gbogbo ẹ̀yin ẹlẹ́sìn ìgbàgbọ́ lápapọ̀. Èmi ọmọ ọ̀dùn àgbà. Mo sáré tún fẹ́ yọ̀ǹda iṣẹ́ kan fún yín. Mi ò fẹ́ pẹ́ mi fídíò yàrá mo kàn fẹ́ ṣe ní ṣókí. Nítorí pé wọ́n ní ṣókí bẹ́ẹ̀ ni ọbẹ̀ oge. Ó kẹ́yìn púpọ̀ yín tẹ́ ń fi ọkàn bá mi lọ. Mo kì í púpọ̀. Ewé á máa jẹ́ tá bá já ewé ẹyọ kan ìgbéwé ní ọmọ jẹ́ wa lójú ọlọ. Mo sì júbà ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin àwòrò ṣàṣà, ẹ̀yin tẹ́lẹ̀dùmarè gbé tó gbére ilé ayé ní lọ́wọ́. Mo júbà lọ́wọ́ oṣó, mo júbà lọ́wọ́ àjẹ́, mo júbà lọ́wọ́ èmèrè, mo júbà lọ́wọ́ lẹ́bọ̀lógún. Nítorí ohun tó bá téèyàn bá ṣe nǹkan tọ́lọ́ bá ní kéèyàn mọ rí ṣe ọwọ́ àwọn àgbà ló wà. Mo júbà ẹ̀yin àgbà, ẹ má dé ṣiṣẹ́ o nítorí àdáṣe inú wọn ìbò gbọ́dọ̀ ọ̀hún mọ ènìyàn. Mo sáré fẹ́ yọ̀ǹda iṣẹ́ yìí mo fẹ́ kó pọ̀ rárá, iṣẹ́ kékeré ni ṣùgbọ́n Aworo lórúkọ iṣẹ́ náà. Aworo iṣẹ́ yìí ó kọ̀ǹfàmù gidi gan. Wàláhì ọba dániwáyé ń gbọ́ tá a bá ṣe Awure Aworo ni. Oníṣòwò lè ṣe, ọlọ́jà lè ṣe, ṣùgbọ́n ẹni tó wà fún ojú ẹni tí bá ń tajà bóyá wòlíì tó fẹ́ kí àwọn èèyàn máa wá sọ́dọ̀ iṣẹ́ náà kéré ṣùgbọ́n àṣírí Awure Aworo tó kọ̀ǹfàmù ni. Aworo ni yóò máa mú àwọn èèyàn wá, Awure Aworo ni. Ó yá mo fẹ́ kí ẹ bá mi ṣiṣẹ́ yẹn má fojú di o wàláhì tàláhì ẹ má fojú di nítorí odò tó yẹ bá fojú di a máa gbélé lọ́ngbà mi ẹ bá mi ṣe bó ni sẹ́nà ṣe lọ ẹ bá mi lọ sí ẹ bá mi bọ́ sí òò ẹ bá mi lọ bọ́ sí òò ọmọlúàbí kẹ bá mi lọ sí ìdí igi àkókò ẹ bá mi lọ sí ìdí igi àkókò ẹ bọ́ sí òò ọmọlúàbí kẹ lọ sí ìdí igi àkókò tẹ bá ti wá dé ìdí igi àkókò yìí ẹ á máa fọwọ́ mi kẹ wá máa ní ọ̀tìtì lọ́ba mi tì wọ́n wá ọ̀tìtì lọ́ba mi tì wọ́n wá nílùú báyìí lọ́ba mi tì wọ́n wá ọ̀tìtì lọ́ba mi tì wọ́n wá nílùú báyìí mọ̀ dákọ̀ ìlú kẹ́mọ̀ bá ẹ̀ sàmọ́ sọ́lẹ̀ ọkọ̀ kẹ́mọ̀ lọ́ba mi tì wọ́n wá ọ̀tìtì lọ́ba mi tì wọ́n wá lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ máa wá egbò yìí ẹ máa wá egbò tẹ́ bá ti wá ẹ máa wá egbò ewé àkókò yìí ẹ máa gún mọ́ṣẹ́ gòjú bá náà lọ ẹ máa fi fọwọ́ láàárọ̀ èmi máa dàgbà sọ fún yín pé Aworo tó kọ̀ǹfàmù ni kò jù bá ń lọ.